Ẹ káàbọ̀ o ẹ̀yin ọmọ, ẹ káàbọ̀ padà sí ẹ̀kọ́ wa tèní. Ẹ ṣé tẹ́ ẹ tún darapọ̀ mọ́ wa. Lénìí, a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a ti ń kọ́ nípa àwọn ẹranko. Bẹ́ẹ̀ni, àwọn ẹranko. Lénìí, a máa kọ́ nípa àwọn ẹranko inú igbó. Bẹ́ẹ̀ni, ṣé ẹ ti ṣetán ẹ̀yin ọmọ? Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹranko wo la kọ́kọ́ fẹ́ wò? Bẹ́ẹ̀ni, kìnìún. Kìnìún. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ sọ tẹ̀lé mi pé kìnìún. Kìnìún ni a mọ̀ sí ọba àwọn ẹranko. Kìnìún ni ọba ẹranko. Kìnìún. Èyí ńkọ́ o? Ẹkùn. Ẹkùn. Bẹ́ẹ̀ni, ẹkùn. Kí lẹ mọ̀ nípa ẹkùn? Ẹ̀yin ọmọ, ṣé ẹ mọ̀ pé ẹkùn máa ń fi etí rẹ̀ bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀? Bẹ́ẹ̀ni, tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ó máa ń fi etí rẹ̀ bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tún lọ wo ẹranko mìíràn o. Ràkúnmí. Ràkúnmí. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ sọ pé ràkúnmí. Ràkúnmí. Ṣé o mọ̀ pé ràkúnmí lè mu omi lítà 67 lẹ́ẹ̀kan ṣoṣo láì dúró? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ràkúnmí. Ràkúnmí. Ìkookò. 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 Àwọn ìkookò wọ́n fẹ́ràn àjọṣepọ̀ ara wọn. Wọ́n jọ máa ń wá oúnjẹ lọ ni. Wọ́n jọ máa ń rìn papọ̀ ni. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká tún lọ wo ẹranko mìíràn o. Ẹranko tèmi fẹ́ràn jù leléyìí o. Erin. Erin. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ sọ pé erin. Ṣé o mọ̀ pé erin ni ẹranko tó tóbi jù tó wà lórí ilẹ̀ nínú àwọn ẹranko? Erin ló tóbi jù. Bẹ́ẹ̀ni. Èyí ńkọ́ o? Àgùnfọ̀n. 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 Ǹjẹ́ ẹ mọ̀dí tí ọrùn àgùnfọ̀n fi gùn bẹ́yẹn? Kó lè bá a dé ibi tí àwọn ewé wà lórí igi tó bá ga gan. Bẹ́ẹ̀ni, ìdí tí ọrùn àgùnfọ̀n fi gùn ni. Àgùnfọ̀n. Èyí ńkọ́ o? Ìjàpá. Ìjàpá. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ sọ tẹ̀lé mi pé ìjàpá. Ọ̀pọ̀lọpọ̀ àlọ́ Yorùbá ló dá lórí ìjàpá. Ṣẹ́yin náà mọ àlọ́ kankan tó dá lórí ìjàpá? Bẹ́ẹ̀ni, ẹ lè wò ó lórí chánẹ́ẹ̀lì wa náà. Àwọn àlọ́ tá a ti pa fún yín tó dá lórí ìjàpá. Bẹ́ẹ̀ni. Ẹranko eléyìí ńkọ́ o? Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn là ń pè é. Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn fẹ́ràn láti máa dá wà. Kò fẹ́ràn láti máa wà pẹ̀lú àwọn ẹranko yòókù. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká tún lọ wo mìíràn o. Èyí ńkọ́? Erinmilókun. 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 Bẹ́ẹ̀ni. Erinmilókun fẹ́ràn láti máa wà nínú omi. Kódà inú omi ló máa ń gbé jù. Ṣé o mọ̀ bẹ́ẹ̀ nípa erinmilókun? Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ sọ pé erinmilókun. Ó káre. Èyí ńkọ́ o? Ọ̀bọ. Ọ̀bọ. Bẹ́ẹ̀ni, ọ̀bọ fẹ́ràn láti máa ṣeré gan ni. A máa fò láti orí igi kan sí igi mìíràn. Bẹ́ẹ̀ni, ọ̀bọ. Eléyìí ńkọ́ o? Ẹranko wo rèé? Ìnàkí. Ìnàkí rèé o. Ìnàkí fẹ́ràn láti máa rìn pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Kò ń fẹ́ láti dá wà. Òun àtàwọn ẹbí rẹ̀ jọ máa ń rìn papọ̀ ni. Ìnàkí. Ìnàkí.
ejò, ejò, ejò afàyàwọ́. Kí lo mọ̀ nípa ejò? Ṣé o mọ̀ pé ahọ́n ejò ni ejò fi máa ń gbóòórùn nǹkan? Bẹ́ẹ̀ ni, ahọ́n ejò ló fi máa ń gbóòórùn. Bẹ́ẹ̀ ni, ejò. Eléyìí ńkọ́ o? Aláǹgbá, aláǹgbá, aláǹgbá. Ẹ jẹ́ ká tún wo ẹranko mìíràn o. Ọ̀ọ̀nì, ọ̀ọ̀nì, ọ̀ọ̀nì. Bẹ́ẹ̀ ni. Ẹranko yìí ńkọ́ o? Èwo leléyìí? Ẹfọ̀n, ẹfọ̀n. Òwe Yorùbá kan sọ pé o bẹ́fọ̀n lábàtà, o yọ̀bẹ tì í, ṣómi lo rò pó mu kú ni? Ẹfọ̀n, ẹfọ̀n. Èyí ńkọ́ o? Ọ̀gà, ọ̀gà rèé o, ọ̀gà. Ẹ̀yin ọmọ, ǹjẹ́ ẹ mọ̀ pé ahọ́n ọ̀gà ó gùn ju méjì ara rẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ahọ́n ọ̀gà gùn ju méjì ara rẹ̀ lọ. Èyí ni ahọ́n rẹ̀ fi jẹ́ ohun tó fi máa ń mú oúnjẹ rẹ̀. Ọ̀gà, ọ̀gà. Èyí ńkọ́ o? Ọ̀pọ̀lọ́, ọ̀pọ̀lọ́. Ojú ọ̀pọ̀lọ́ ó máa ń ríran dáadáa lọ́wọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọ́, ọ̀pọ̀lọ́. Kọ̀ǹkọ̀, kọ̀ǹkọ̀ rèé o. Ẹ̀yin ọmọ, ǹjẹ́ ẹ mọ̀ pé kọ̀ǹkọ̀ ò ní eyín? Bẹ́ẹ̀ ni, torí náà gbogbo oúnjẹ tí kọ̀ǹkọ̀ bá ń jẹ ó máa ń gbé mì ni, ó máa ń gbé mì ni. Kọ̀ǹkọ̀. Èyí ńkọ́ o? Kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀. Bẹ́ẹ̀ ni, kọ̀lọ̀kọ̀lọ̀ máa ń gbẹ́ ilẹ̀ láti gbé ọmọ wọn pamọ́ sí láti dáàbò bò wọ́n. Kọ̀lọ̀kọ̀lọ̀. Ìgalà, ìgalà. Kí ni ìwọ mọ̀ nípa ìgalà? Ṣé o lè sọ fún wa? Sọ fún wa nínú kọ́mẹ̀ǹtì nísàlẹ̀ kí lo mọ̀ nípa ìgalà. Àgbọ̀nrín, àgbọ̀nrín. Èyí ni abo ìgalà. Abo ìgalà ni à ń pè ní àgbọ̀nrín, àgbọ̀nrín. Èyí ńkọ́ o? Ọ̀kẹ́rẹ́, ọ̀kẹ́rẹ́. Òwe Yorùbá kan sọ pé orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, bá a wí fọ́mọ ẹni a gbọ́. Ọ̀kẹ́rẹ́. Ẹranko wo rèé o? Egbin, egbin. Bẹ́ẹ̀ ni, egbin là ń pè ní èdè Yorùbá. Ẹ̀yin ọmọ, ṣé ẹ rí pé ẹranko yìí ó rẹwà púpọ̀? Bẹ́ẹ̀ ni, torí ìdí èyí ni Yorùbá ṣe máa ń fi egbin ṣe àfiwé. Tí Yorùbá bá fẹ́ sọ pé nǹkan dára, wọ́n lè sọ pé ó dára bí egbin, ó dára bí egbin. Egbin rèé o, egbin. Ẹ̀yin ọmọ, ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ tèmi o. A ti kọ́ nípa oríṣiríṣi àwọn ẹranko ní èdè Yorùbá. Kí ni ẹranko tí ìwọ fẹ́ràn jù? O lè sọ fún wa nísàlẹ̀ ká mọ ẹranko tó o fẹ́ràn jù. Tá a bá dẹ̀ tí ì kọ́ nípa ẹranko tí ìwọ fẹ́ràn jù, sọ fún wa nísàlẹ̀. À á sọ orúkọ ẹranko náà fún ẹ ní èdè Yorùbá. Kẹ́ ẹ rí i dájú pé ẹ̀ ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yín nínú èdè Yorùbá o, ẹ̀yin ọmọ. Ó tún dìgbà mìíràn o. Ó dàbọ̀.